passe au musicien. Et vous dites, on m'a un ni le tuan, ni chaki, on m'a un semi au chikin. On m'a dit, vous y est, c'est bien. Différent background là, tu vois. T'as mal de l'éché. Oh, on m'a dit, je suis là. Là, t'as la paix, t'as les bons à la guinée. Qui, tu as connu les wines, on m'a dit, qui fait un peu de pâte. On est en on n'a pas un rapport au Benya pour un télé. On est à vous, Nipile, il est à vous. Ah! Là, on est en train de dire, il est à vous. Il est à vous. Mais on va voir, bon, attends, là, on va se dire, bon. Si on va voir, on va voir, on va voir. Tu vois, on va voir. Tu vois, voilà, on va dire, vous êtes laissé. Ah! Il va, vous ne pouvez pas être laissé. Attendez. Donc, nous avons dit que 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 nous Emma, quand les mauvaises choses, il y a où nous ça. Il y a nous qui avons les dons d'âme, les nids, qui nous aussi met. Elle met des belles dires, mais contrôlons nous. Il y a des belles dons, mais toi là, il met des gâteaux, donc vous avez des coups pas quoi. Quel est cela? Ouais, d'ailleurs, il y a le roi, Vito, Avrohi, il y a, moi, il y a un homme en péril, il se porte, il y a lui. Roi, Vito, tu Avrohi, il y a, avant toi, il y a mon code d'assa. Toi, tu vois, toi, tu vois, au lit. Quand j'ai sauvé quoi, t'as la lance. Et moi, j'ai envie de voir ma sœur en prière. Hello, you. You are helping my friend. You are keeping my team. Ah, you my dear. On y fait. On va le tourner au lalita. Il y a une chute. Il y a t'as la lance. Abi, on va tomber. On va tomber. On va tomber. On est foutu. On est là. On est petit. Tu vas être gardé. On est là. Et moi, j'ai le droit de parler fondant. Tu te ramènes au fond. Il y a une chute. Si elle met, t'as la salle. Moi, ni, ou assis, tata, le fouillé, to bam, ni maman, ya, ou long, on dit, ni maman, ni on a tout dit, on est le caïwa, y a déjà, on a dit, tu vois, moi, ni que l'on dit, y a ou, ni gredi, à l'écaché, y a ou, t'as l'on gagné, moi, ni, y a ou, on a fait des années, ou à l'étiba, ou à l'étiran, moi, ni, tu m'as dit, que y a ou pas quoi, avec y a ou, souma, là, d'étiran, elle, pas souma, là, quoi. Closeness. Alors, on a une libération là, on a une libération là. Alors, on a un programme de fond, un programme de fond. Tu m'as dit, je vais te dire, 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 je Ata ya tafe ko ala zawai pe amajo se le kai to je ti seri won te queen o so won de fe gbe kale ile ebi o so won fe gbe kale ebi won do agree o gbe mission agreement ti o ba ti si en be manage o ni tun leyin yen won ni wal sam ma dakal wal musa bi tarifai al ittifaq hay zawju aw wa zawja won ni kata ma n pe awon committee ji na ni zawju ati zawja ni pe opo ataya Oje, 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 Oje,
kúrò ní sáwùjọ sáwùjọ ọmọ náà ni ìgbádùn tí ọkùnrin àtòkùnrin gbádùn láàrin ara wọn bíbá àdúhùn bí adáfin nìka apákan àtàpá nǹkan látara pé wọn ní góòlù pé bàbá àwọn ẹjẹ náà ni pé àwọn fẹ ṣe ìyàwó pé wọn ní adáfin pé nìka ìlànà fẹ ṣe àwọn fẹ kọra àwọn wò ẹni àfa àfigbóró bí adáfin nìka ó ní pé ò lè ṣe bí adáfin ìmí bí adáfin pé human instinct sexual urge kò kọ̀ fẹ́ satisfy ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ ìyá ni ọmọ bá mẹ́ kò kún ní adáfin pé mo fẹ́ ṣe àwọn ènìyàn tọ́ wò ẹ̀ntàwọn míì ṣe lé ìdìbọn tọ́ obìnrin wò wàyí dàdú láti kà dánú ṣòro tí wọ́n á yá ná ẹ̀sùn ní kúrò nínú ìwé òkú pọ̀tọ́ àjọ àwọn ní ìkọ́ta wọn sọ yìí nìka yìí ó ní àwọn specific conditions tábà tí ìfúfilẹ̀ kò sí wàhálà wọ́n lẹ́yìn náà ó tún wá ní àwọn òkú àwọn rights wàwà jìbá responsibility má lọ gbọ̀ngàn fẹ́yàwó wọ́n ní àdìfẹ́yàwó ìṣòro owó ọ̀bẹ lóṣòro a lot of responsibilities a sì ń bọ̀ bẹ́ẹ̀ náà ó tó ń da ní ilé rúlé ní responsibility wà bẹ́ẹ̀ that is the nature of one tó ń da gbogbo ilé rúlé ní àjojúṣe ẹ̀rọ balẹ̀jẹ́ ló jẹ́ tọ́ láti pọ̀ lẹ́yìn náà òun náà ni wọ́n ní àwọn làákìn ní àdàfọ̀ asma means zawaj wafton sharia alisamiya huwa izu náà lè sáré wọ́n lè tó lékè jù nínú asma tó lékè jù tó ga jù nínú responsibility àbí tó ga jù nínú ìdíjà fi ń fẹ̀yàwó gbọ̀ngàn adáfọ̀ ẹ̀ wọ́n lòun náà ni pé ká lè gbé kalẹ̀ àbí ká lè sọ náà lè sáré the aspect of human life ká lè protect ẹ̀ ká lè sọ kí ẹbí ẹ má dàrú kí ìjọba ènìyàn má bàjẹ́ wọ́n ní ẹni góòlù tí ó ga jù lẹ́yìn náà wà tó ká fírù hu ní ìmọ̀lẹ́tò àdù ká lè tún lè pọ̀ sí ká lè tún ayé ṣe ká lè tún orílẹ̀ ṣe ká lè consult orílẹ̀ lẹ́yìn náà wọ́n yìí bá dàpọ̀ wá àti ìjọsìn fọlọ́ ní ẹ̀dàfà fi gbẹ̀yẹ̀ lẹ́yìn náà kí wọ́n ní àkánú adu zawad sọ́ọ́lì èwo ló jẹ̀mí èwo ló jẹ́rìí tuntun bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà ni àfẹ́gbẹ́yẹ̀wò aláàkọ́ bẹ̀ẹ́ òun náà ni àzàrùjẹ́ ìwàkàwádìwà ẹ̀dẹ́mọ́mọ́ tí wọ́n ń pè ní àdàkìdáàn òun náà ni ká rí àwọn ọmọ fẹ́fẹ́ àwọn méjì àìfọ́bọ̀ gidi láì ṣe ẹgbẹ́ nfájá ẹni ẹ gbọ́dọ̀ rí ẹni tó lè ta ọkọ méjì ṣùgbọ́n ẹni tó lè ta ọkọ méjì gbọ́dọ̀ jọ èèyàn méjì wọn ò lè gbọ́d agbawo sutu ṣùgbọ́n ní ọlẹ́ tí èyí tó bá fẹ́ fi ẹrí ìfètí á ní àwọn oníyà ó lè ṣe nílò obìnrin ẹwáyé so agbọ́dọ̀ rí àtúndà àwọn ọmọ ẹlẹ́ kẹjà lùmíláyà òun náà ni pé ara ẹni tó lọ fún ayé àwọn ẹlẹ́ kẹta òun náà ni àṣàdé akáwẹ̀lì máa òun náà ni sàdáàkì àti máa rẹ ọlọ́run ni wàá pèmí sáà sọ́dọ̀ láti ilẹ̀ ní ìlà ẹ fáwọn obìnrin ní sàdáàkì àjẹmọ́nú wọn ohun tó da lẹ́mí ìlú lẹ́ni ni pé in fact ẹni tí o bá ti ṣe àgbáríkà ò sínú nìka yẹn o ò sọ sàdáàkì fúnyàwó ẹ o lè fún kó tó wọlé o lè fún ẹ tó bá wọlé o kò gbọ́dọ̀ fún máa ní ọwọ́ ti bá ẹ ìlú ti bímọ wọ́n ti jẹ́gun o ò jẹ́gun lọ́dọ̀ ọlọ́run tó lọ́dún pátá ìdí àmọ́ ọlọ́run á gbé ẹbí lórí ṣìbẹ̀ àjẹmọ́nú obìnrin ni ohun tó lù lónìí gbà bẹ́ẹ̀ni o lè ní kọ́lé fún wọ́n yẹ ṣe nìkan àtàbà àjù tó tẹ̀lé ọjọ́ lọ́nà sàdáàkì ẹ̀mí àdàlọ́ mi ilé ni ó kọ́ fún mi lájà má dúró ẹ mo lóòrùn tọ̀wọ̀ tó fi kọ́kọ́ ìgbà tó wù yẹn bá dín kọ́ ọkọ̀bìnrin ni ó máa wà adamant ó máa kọ́kọ́ mú lágbára ẹ̀ ló ń kọ́lé kiri bí ẹyẹ fáwọn èèyàn ó dọ̀dọ̀ ẹ̀ ní tiẹ̀ ókè ó ní ókè ṣé ẹgbẹ́ ìdíwọ̀ ti kọ́ so tó bá lágbára yìí o ọmọ tó ń gba sára yìí tó bá ní kó á ní àwọn náà tíìbì gbọ́lọ̀ sára ni òní kọ́lé tó bèrè bẹ́ẹ̀ ni jésù sọ̀rọ̀ ló máa tíì bá ikú ń jalè àti sọ̀rọ̀ ìjọ ń jalè o lẹ́gbẹ́ tì mí ó ló di lẹ́gbẹ́ sẹ́ńtì lọ bẹ́ẹ̀ ni láwọn mínísítì kan ló wà ram so tí o bá ti sí ẹ̀ lẹ́yìn náà òun náà ni ohun tí a mọ̀ sí àṣòro òun náà ni ẹlẹ́rìí èyí tó wá parẹ́ ní tí gbọ́tọ̀ láti tí wọ́n ń gbé ní ìjọba ọ̀bùn òun náà ni pé kí á gbà yànda bàbá ìyàwó ká wá sọ gbólóhùn ta fi ń gba ìyàwó kí bàbá ìyàwó dẹ̀ fọwọ́ tí fóun fún wa ní ìyàwó lè ní àwọn nǹkan tí ó jẹ́ ṣòro
Et toi, tu as dit, garde-toi avec la dame, les avant. Qui nuit, tu t'as fait là. Encore quoi, au moins, dit, papa, moi, tu cherches. Alors, quoi, il bada tout l'aïe, as on tel là. On a dit, avec juste follow. Wani, musulmé à ti, là, pour la troubille, tu m'as pas cher, encore le secret, il bada tout l'aïe, as on tel là. Il paye, il juste follow, man. On va la dame, on a des rigoles à quoi, à ton tas, à quoi, on a dit, à faire faire avec ton litolon. Avec Josie, Nazawadi, Nazawadi, what I have with other small only. What to have the lad of every Telasha alone? What a Suli he had a very tele audition of Yahoo Sasra. What shall I love as the watch all of their shiny or free to make a fair home? What the other who shall hear or two mean she are giddy, degree he? Of what shall I want? I'm the clown and I'm yes. So, Gini TS, and Alif, as a Tioma Paragada, and let it the dog will leave Ali, all of the Yonusi, Fuan, where you were. So, as his man, one of the Yonusi, he said, Kai, you know me, all of your sheep, of all sea, our ancient celibacy, I shall buy the Jew. May you all want you, I be like Tan Walk, Nibolochi, John, every time I say there. It's your bad man, you know, I never know my needs. We are biology, and we want to see what I look at. So, go on, go by. Well, I'm not here, lady. Get a bee or say. Lay it down. I'm just not calling a good thing. One of us have us or a yoko. I was about to do something with you, so I'm going to come and suddenly, where some moon come and so, where does that put up before the lamb? One day, and I'll be, I want to go with another one. Kill my neck, one way, I think. Well, I don't make a salary, took that you know what I mean. Sarah, they have a salary, 1 naira, 30 naira, 50 naira. They took that 1,000, all the other left only for 10 million. What do you got? I don't want to find that. Shut up, you know, they know which is a laugh for you. Find a full room, take me that Saraka, who will take good Jabasha Lamba, Saran, Wakulu, Tamilati, Saraka, who are Angla, Saraka, Wakulu. Atalila tintao wala la sarako ni owadi wala be pari wa fi budi ya ni ko sarako ke baya we su na na ke sumo I to si ni ah azaba ni ah me bi o ma se re ni na o saba se re ga ah ya o si ola ai wo no tu so ala du ani ego e ma si ni go only araitu la wada afi alam akana ali wisiru only to ba wo si no do ala ala aram to ba baya wo ya wo su. Mrs. Richard, on a donc pour un point, on dit chez nous, get a blue balade, you measure. On est bien, on va se rendre à l'âge, you balade. As you want, no responsibility. Dis-moi, one day. Ben, no responsibility for only. Could I have a moment to body pay? Oh, my God, no, we don't die for the war of my jet. Come on, I said, come on, me, Lele. As you want, so yeah, dear, I want your coffee. But you have also got it. So, no, I'm Muslim. Muslim, look at this. I like it. What is it? It's a way that the company and Usan and Letty, something in the middle of the stomach. Oh, and if you have money, you have to pay me. I don't know. Ah, this is the thing. I Islam. And affair be Kale, and Islam. And let it tell me as much time. He told me, oh, no, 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 and be what kind of buka or deal? One of our old number latitude. Oh, one for latitude would be on our surah 2 for Konaya 54. And I get up, oh, now we pay, and fair with the pay, Kale Shaw and Miwa. Who are you before Aish? But God and Bassa, I want blue, 10 man rope, who have a problem, then I got a problem. At least come out of this. Oh, no, I got it, don't go be a club. I'm moving, but I didn't know by our way. And Matelang, go by our way, go by another time. Hey, don't you hope for the woman? Who will be a little bit? No, I'm going to be a woman. I'm a woman. Oh, let's just have a woman for you. Oh, be told by a told by. You know what?
So you are who to tell who? Why would they want them? A life. Oh, they are with them. Oh, don't you know my beauties? So my lady put down. So they all are what is now. Alejima, Elekeji, and Nefakot. Hey, all of my friends, you power.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Papa, t'as l'air d'un. Oh,
Ti ẹnikan ta lọ fẹ jọ yawo ẹsun mọ o ni yawo n gbo
wa de le woman o ti kole ko woman ti ni man o ti da lupo e ba lo wa ri awon bomb set ti awon tu fun mo lo lori popo lu o sa lo le ni ko si le ko mo woman wa kinu tara ro gbe ni o wa le mi ko kole mi mo de lo de wole mo o ni mo ti ri answer won ti mo wa o ni aso ti ele woman ru to ma ku ko ma wa ya wa n gbe o ti e so ko o ni be la bi ni o lo o ro bi ni to won o ise obini ati shaitan re lo desi tugo ti mo ro lati re pe da da re ni mo ro bi ti ero to so nba obini ni da na fun ni ti ba lo sise ilu olomo ti to amo ni ti ba tun de ti to kun ni je mi ma tun sumo ti ba tun se to fo so ni o ni gbogbo eni mo ro ti ra o ni mo ke ko la re gbe lo mi iyawo e ni mo ro eni na e ti gbo ara se ki ma le a o obini to ma wu wo ko e to so wo se fun wa na lati gbo one in life story ni afa le ni won ni iyawo egun won ba gba buto jo pura won tan ni an gba gole afa ko ma gba jara afa o ti e la kai o po mi bi e o ni wa je wa le akuti egun a o gba rara o ni la kai ha afa o gun afa re o mo ni la kai bo je to o ti e wa mo ti mo ni la kai o do wa je ni pe iyawo yo ba tu bele o bu dada ngba to bu a to da le o ni e wa e ku sha o se te se bi o ba si se ki ma gba wo o se te se leyin e ko wa yin gba wo ohun e lara ni o gba lo wa won bi o ba bi ja ke di o da ti ko si o a ti ti bere e ku ti a e ni wa ju ta na lo wo du da o da bi se yin e o do bi leyin o wa so bi ko fun te la lo fun 20 leyin o ni gba ohun e lara ni iba to wa bi jo ke ta e ku ye o ju ti je ta ta na lo o be la ta suba ti le fi su o ni fi su ese so nna to wa da le o ni ori pe ise yi ta o da ko mo se isi lo do dumo yi te bi tu po o ya gba o lo ba da ke lo ogo o ni gba le be ke o ba ku se ke o le fe ba te ni je e n bu ni en che la ya o meta le lo ni ya o keta nu ma bu o ni awon ya o ni je ja o n bu yi won je dana si emi omo mi en toju e emi tu won ku ye tu won so me ri pe pe ni lo ja lori awon mi to baya owo yi te fun lati je ta wa mi do ko owo je ta ta da de en gba gbe won je ni tu baba yi gbo wo olohun edu gbo omo sare ko le mi no ma ku e wa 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 no bo se ni moto o ni la kayo ni a ma tu ya wo ise ni o le bu ni ni a fi le to ba ti bere wa le to ngu yo e ma ko lo le emi ba se ni ti o ti awon die ninu tori asiko ninu awon ojuse awon okun e ja de mole ta ba ti se awon ile wa ile owo mo do awon ba jo biri awon lokan bayi to ba tun se oju akoko itelase oko wa obirin mi e pe lo ma n gba lo ju oko de mo ko gba se lowo ko ri to ba ni ko le lo wa ma so ara to ti ba de e pe nte de ni be ni o da wa fa ni a gba se lowo ko e abu ko ma ni ko le lo be àwọn ọmọ nígbà tí wọn ti lọ lọ máa dúró tì wọn wọn máa lọdọ ọhún kiri kan wọn lọdọ ọhún ẹ máa lọdọ ọlọpọ nìkẹ lọbẹ èèyàn máa ń tẹjà àwọn tìsáájú ìdìjọ nígbà mi wọn máa lọ lé ọhún kan ọhún wòye wọn wà ní ọjọ ọhún kò lè lọ yẹ ọwọ ìbẹrẹ jẹ pé mi lọ wọn máa lọ pàdé náà ẹlẹ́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 l
Où te lâche au quoi? Mais le mieux, on va faire very disobedient. Quand on t'en sera, y'a quoi, tu s'en mets, on y coule autant encore. D'avant quoi? Après les données d'un an, on commande là, j'ai tout d'un bon. Tu vois, parfois, on a un maillot, t'as l'air de ton maillot. Mais le mot, on va se faire, comment tu s'en mets, on se fait le boost. On peut y aller. Il t'a dit, encore, on n'a pas la paix, on va faire ça, on va faire ça, on va faire ça, on va faire ça, on va faire et lui, on va là, on dit, il nous a voulu chercher. Mais pas lui. Il y a des sénatistes à fumer. Tu vois, les amis à tous les Zawad, à où il va être saïn. À Bittori, il a battu Zawad de saïn. Qui n'est pas là, il y a un homme là, il est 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 là, il ma loi fait au paragraphe pour nous faire du mari. On a cherché à Yahoo, on peut voir. Ma compagne, on a dit oui. Il y a un cherché à lui. On a dit qu'il y a un petit peu de temps. On a dit qu'il y a un petit peu de temps. On a dit qu'il y a un petit peu de temps. On a dit qu'il y a un petit peu de temps. On a dit on va faire tout là-bas. Mais c'est tout chez la hier. Il y a encore pour faire la hier qui lui. On dit qu'il y a un bon sens. Pour qu'on va faire tout le monde, il va y avoir un bon sens. On va faire un bon sens. On va faire un bon sens. Never marry a piece in your life. On est en getting it up to today. Il y a un moment qui tombe. On va attirer un don pour moi. Il va y avoir un bon sens. On va faire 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 un on va pas faire un peu, on ne va pas faire un peu. On ne va pas faire un peu. On a dit, ma père, on ne va pas faire un peu. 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 Il y a un peu de temps pour moi, je suis là. Je suis là. Wa fi am fisi ko afala ko seru iwo lara yin gan ani oro won be ti e he ri ran so la ta rade agoro sele leyin na alfan so yin le mafhumu zawad
kala gboye to da lori ki lo nje iyawo ka ni agboye e a ti so fun wa ko ki lo nje iyawo mi sa ki o gba gboye to ba ti gba gboye ni e ma du o ni lo gba gboye won o pe gbe ma o si iwo bi to gbo gbe ma du ni o ko lorun pa ko le du ni ki ti lo ma wa o le gboro gba ka mu elomi to ba lo o pelu ma nsore o pe o bi ni du ni to wo ba si lo gbe bayi a di ota o ko e
anything by what you pay family out. We can't be better or let you see me. What to pay? Yeah, I also your daughter. Over from me, my baby, and you want to let me go there or let my from you. And I know that. Oh, my friend, you're about the fire. Oh, T-shirt. I want to tell you, but other you away. In terms of love, go. Oh, le filial, you see, yaw. Oh, then it's about you to be a good thing. I was here, Lord. Yeah, you and Lord, Mr. Thompson. That's the truth. Yeah, you're winning. You never get so no show. Oh, dear, the only thing that you can stand with your Mayanne, Lord, your share. Oh, you're the palace, you're the palace. But if I tell you, I see at my bay, oh, the ballo well. The only thing you can do, oh, the law, the little run. Kódà àwọn bàbá tó gbé bàbá rẹ tó sì yé tí wọ́n bá fẹ́ fi ọmọ tó kó wá ọwọ́ ọlọ́run àti gbàṣẹ. Àbú ẹ̀mà tó jọ́mọ̀ta ìyá akínú fẹ́ kó wá ní àwọn fún àgbàtà rẹ nínú ẹbí mi nínú sanwó ìjẹ́rì bá ń sọ fún ni àwọn bàbá tó ní wọ́n pé ní. Pẹ́pẹ́ èmi mo ná ọmọ mi lọ sùkúù mo náwó lé lórí ọkọ̀ kan máa kàn tó ọmọ mi lọ́wọ́ but it's daddy or my new home. So come on, show us, see. Oh, yeah, come on, I see. One letter, what is it? You lay one man to you, Larry. Didn't say more, so I'm sorry. If you must have to back along, I'm not alone. If you talk too much, I say, at that moment, you're because I see. After this, you're late to one alone, you're here issue. I could call the other. As I for that, what's the name of Luko? What I want to love our tattoo. Takbir. A ja gbo lo ba to bi le kan se. Adupe fun Olorun. Oba ti o se fun awon stars wa ki won ba so olowo ibi Olorun subhanahu wa ta'ala. Olorun subhanahu wa ta'ala ki o ba se ni boy ba so Olorun ba ja gbo yin ju ma se so lo. Ele ton ba so Olorun ba je ki o se wa ni anfani. Àwọn tí wọ́n sọ ọ̀nà pọ̀lọ̀bà kí ó bá ṣàlẹ́ kéwì mọ̀ àti àgbáríkà fún wọn. Àárín rí wọn wá inú wa ń dùn ọlọ́run máa dẹ̀ka rí wọn kí inú wa bàjẹ́. Gbogbo nǹkan tọ́nà bá pèsè fún wa. Nípa marriage, nípa ìfẹ́ tí ìyàwó gbọ́dọ̀ ní sí ẹ̀kọ́. Ṣé ẹni tí circumstances kò bá fún for instance, ẹni orí ìlú tó ti dàgbà díẹ̀ tí a dẹ̀ mọ̀ pé ọmọdé yẹn ó kàwé àti gbogbo ọba tó ní kó ṣe kò ríṣẹ́ iṣẹ́ tó ní kò tẹ́ lọ́rùn ọmọ ilẹ̀ fẹ́ ṣe nǹkan tí ó fẹ́ tó wù látọ̀kọ̀ láti ṣe ìdí àgbìyànjú bàbá ìgbìyànjú agbára ọ̀pá kí ni kó ṣe. Secondly, nípa ìfẹ́ tẹ́sọ yẹn ìlú wa yìí tábà ní ká ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe sọ èèyàn lè jalè kó tó satisfy ìyàwó ẹ̀ tí ìyàwó ẹ̀ níbẹ̀ mọ̀ bóyá o ó ṣe tó àbí òṣèkó but satisfaction yẹn ó ń wá látọwọ́ ìyàwó sọ. Àwọn issue divorce káàkiri particularly láàárín àwọn pẹpẹ yá ní ẹ̀sìn yìí rẹ̀. Yóò ìgbé lábẹ́bẹ̀rẹ̀ pé kí ni àwọn ìmọ̀ fún àwọn ọ̀dọ́ àwọn obìnrin kọ́ máa fọ́ bí tíì ẹ̀lẹ́rìjàfà bí ó ní gbogbo ẹ̀ kí ni àwọn ọ̀dọ́ àwọn parameters sí wọ́n lè wò so that wọ́n kò ń fọ́ bí tíì. Mẹ́ta ni wọn number one. Obìnrin tó jẹ́ ń pé ọkọ ẹ̀ ó wà fọ́ láti máa nà every time. Bẹ́ẹ̀ jẹ́ pé òun náà kò jẹ́ kí ń gbà ní kékeré mọ́ ọkọ̀ tó bá ti gbẹ̀rẹ̀ ọjọ́ bẹ̀rẹ̀ lọ kí ní gbò. So ó dẹ̀ ti wá gbọ́ wá sí wáì báwo ló ṣe lè tán ní ní ìlú. Nínú márùn-ún ti pé ọkọ̀ àti ìyàwó òun wà ti máa gbọ́ máa jẹun ní ìgbà but due to maybe dieting, oúnjẹ ti yàtọ̀ síra. Atọ̀rì fagbà bébí dieting ti yàwó ṣe ó ti yàtọ̀ so it don't need the same kind of food again. So,
As in, if you say, okay, dialogue here is not always in their midst. But I can probably the other part, next to the wife, or which I like to make it, you know, because keep dialogue here about always. But all of them, you know, advice will let me fool you. Okay. It's a lot of marriage requires falling in love many times. All of the same person. Yeah. It's my grandma divorce now somewhere. It's a patient here. Knowledge, coming there, okay, in fair, where you follow. But, all being here, okay, now no more, all day. Kunima, fair, quelle, fair tongue. You got on the lapse on you. But, all being you on the door, you come. With one person many times. So, go on the lock where, mama, I told you, like, moment in come, am I being a wild island? Am I being a wild island? So, am I island? Some of them, come on, be more gaki. Is your bone? Only be a momentum, not a mental. Come, you put it in. Come, Angela, that don't feel. How long am I be on my effort? How long did it? Tioba cool, only to see you go there. The woman told me, Sama, the woman, so Yana and Mamma Jinky. So, one chip was a very bad habit. You are not seeing your general, the woman in your bed, don't you know, dear no one. And I like my view, which is power. That we are, I answer, I like that. So, only tell our woman, no, but it's not good. To make it feel for millennia crop, why not go to our book, that's the bolo. Compare one of my four guys, you want my cafe, but then tell you about her. You be a good fellow. Every good friend here, Lemon Shoe, Abby Mojilla, one of that sort of, and be a little for carrying the wine. You share what I know. Tell what I don't know what I don't go on the law. So, you got one son here far, so we are on the fellow. No, it's a lucky or a sherry. In here, two of my batty coup. What up your boy? Why you're so like here, poor man? Not here, or on your knee. But you can be a silly little gem, some. Two of my share, I'm getting a delusion. So I'm quarreling, Joe. Keep you watching until you're waiting. See what you got on your kind of your own law. You want a letter of woman and let us see how much you have to be here. So you can say, yeah, and you're long way. Allow Adam. And I got some. No, no, in here. Lori or Mother Saw, in Shepherd Chu, Delori. Shall he be between you again? Here again, Papi, no, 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 no,
Pawon to ba ya fun Olorun ma so Olorun education fun awon ti lo ko le bi so. Mo la mo kan ta don relate. Pawon e ba so fun mo ko ma re ni pe won mo. Won ti mo ngba ni osu refa ni kan gba ninu ngba losu kan. Ma ti nu sa owo yen kere, owo yen kere. Pawon ma gba bi 750 ko lo kere. Ha o bi, mo nche yan mo ni. E wo kere, o lo ga ku o ma move. Ko da se ri ni yen, bi asmo ti won se gba ni yen. Je ne sais pas si tu es robotique. Et tu es dit. Et moi, je suis affiché. Il est allé me lancer. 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 O ma la kola o me lola o no ma do to ma fi ba ege pe awon musulmi gere cheri a ma nwe yi lawo ko kan ka fun e ki lo wa nbe ki lo wa nbe awon ma ma mo ki no mo se buwo baba mo se mi mo ro ba ti mo mo koti ki no mo ninu IT to ba mo lo fun ko mo na e ti bo ni mo lo bi ti si e wa mo boye pe China lo wa awon dan ga ma ike ni omo die si ni o igbo oju no secondary school ninu o pia do so awon mi ni won ti an ba o be fojo awon eni to ba kuro to ma se bi 6 ni in the school don ko o mo o de fa la win so iru awon ba da se do awon o me o me college en o mo a ti do la pa pa do awon lo chere lo mi ki yon la la ni ka bu ka la ni chere ja ti o to lemu e ni papa le pe bayi to e pe ko ba to ma fun ni se o ma ko ma ran de se ka so se so ni se so mo ni awon e la pa o wa se for more than 7 years ndo ko ma fun ise bpr mi o nsu mi ni ma me to nte wa npa lori o ma mu letter ko wa fun e en ti mo ba mo ti mi lo ni an leyin won mo ji mi le wa gba letter bpr mi o le ti wa se 7 years o wa ti ti mi won school to le da o ko ala kan ti o ko ni mi se so ni i mu mi e to wa fun o ko ma ni nsala o da mu wa fun letter mi leyin is one of the directors now so o ko ka ni talking about so baba ti go to lo a be ni ki na ti le corner of that me kini a de a le ju be lo bo mo e ta ma fun ni college ti ma wo lo si ma da won agba ta ran ba ni awon ta le link e mo lo ati ta so awon mi ma po to e pe o ko ma ba lo e le ma po to ba ya ko ma ba lo fun e lo ma se awon certification yi allah wa alam na allah ti sa ta yawo a ni da ti jale lo to ni o ba wo kini e e lo mo sta si ah ta ma se le ya le o ni mo ba ala ko da ri mo li yi a o ma lika ni ta mo si dukia to lo fun ran o iya re na mo o mo watch e na abi to wa na to fun ya we ni teacher ni teacher ni awon mi mo ya gbe me o nji awon business mi ko ha gbo lo wa o ni deni ko ni ko te mi teacher ni mi ba de di business awon ya lo ja lani ajo pa o gbo sibe so o fa mi ni ju ko be lo so o mo watch ni o mo to ba o na ko to be na ra eni ni abi le ma la gba re pa so no o ro mo ni la gba re Je suis là, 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 je suis voilà, à son grand, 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 à son Olorun gba fun eni yi saburu bara ina gba iki se na gba yawe lo ra fun o mo dai te ni osodo ya be o ti mo fola yawe le ni ko fun eni sisi an kan ma nlo ni ari ba bi ala o ma ko ye ba e ba mi e gbowo aya e ma le se mo o do ti no be ben ya ma sto pa se ko mo ba allah wala na e to ta ni iye da ehn awon divorce ko po imoran wa awon ni fun awon obirin ta ti mari e ma je ki won fi erudu dun bi so bi si mu wa e de ma wo appearance
appearance man be see don you she ri ani apa do omo target ni do ko bodu yawo e to ba do jo ka abai wo lo se ru eleyi mi ti target na wo yi mo apa ti omo ta so ju eno anu yawo e bi eni na so fi obirin baba mi so ro kun gba ti mo ke o ma wo re pe se mo je daje to ni opo to ba nu yawo e eran ko da ju lo mo ni yawo wa na mo ma lu e ba ni won le ran ko beta ni yawo to fe si ni alai ni lo nu ko ba ya ko lo ba yawo yesu yawo to nu won so tan ran ko ba nu yawo e ni pe ni ma wa ba wa si ti ba gba le to nu ba fa ni ara na mo to ba se ni o ma ni o ma le ni lo to o le ti mama na yawo e o si o ku be ni yawo e afa o ni afa jaga jaga se wa mi na yawo e ele mi ama ko ni pe wa dribu hun na bi pe ama na o je anabi bo fi lo bolo je ko mo yen ko gba yawo to lo bolo se aya yen ko kanu qur'an ti bolo o lo so kale fu a ni olo da se wa dribu hun na no ha o je o mo qur'an da na mi lo wa dribu hun na no iru ni na wo mi to wa be no won ni eti aso ba tete nu e bi to ba ni la ka abu se ni won no bi omo bi ti ba na bi to fi lo bolo o ke ti a je no yawo e bi le ko wa so yawo e ni pa se ba gbẹ́lú mi lé mi kí àwọn tó sọ̀rọ̀ ìgbádùn ó ti náà lè ní pé ìyàwó olè sọ̀rọ̀ mọ́ ó ti di láàrin báyìí náà jẹ́ wàlẹ́ kápẹ́ olè kú sọ́kùn yìí lọ́wọ́ ọjọ́ kan ọmọ wọn bẹ̀rù kódà nǹkan tó lè kọ́kọ́ láà kò ní sọ fún tó lè bẹ̀rẹ̀ lájú ẹni tó bá àwọn fábà yìí agbọ́dọ̀ ìgbà so irú nǹkan bẹ́ẹ̀ ẹgbẹ́ wò appearance ẹgbẹ́ àwọn tó sún àǹfààn pé àwọn tí ń dáhùn pátápátá nìkan bí ma ìyẹn oun ṣe márìjì mọ wọn dáìvọ́ọ̀sì ni divorce ni ẹsẹ tí ó bá ti sí wàhálà kí wọn àǹfààní márìjì gbogbo ẹ ní ẹnà ìfẹ́lọ bí bẹ̀rẹ̀ ẹni wọn tí ọba sì bẹ̀rẹ̀ máa wọn lè para wọn sí lẹ́jọ́ kan ìyẹn ni yorùbá máa ń ṣe tí ò da ẹ̀kẹ́ bẹ inú àwọn ohun èmi ni ìfọkànkan mi ni ìfọkànkan mi láyé mi ìyàwó mo ti laka ìyíwá kọ́rọ́ jẹ́lẹ̀ ká gbogbo ẹ̀ ọkùnrin á pa ọmọdé ìjọba ẹbí ẹ̀ ló kọ́kọ́rọ́ àwọn náà ni ó lè ṣe kúlùmù ní pé bí àwọn tó fẹ́ kì í ṣe wọn ó wà àyè gbà nínú ìṣẹ̀lẹ̀ ṣòro torí ó fẹ́ gba ìmí ọ̀rọ̀ ìṣẹ́ àríwá so ká máa wo appearance ká wo ẹni ẹ̀ kábẹ́ mọ́ délédé kọ́kùnrin máa nà yàwó ẹ̀ tó wá di pé ìyàwó náà wá ti di ọ̀gáǹbásì tọkọ bá fún ní ẹyọ kan náà fún méjì dáká ìkókò náà nọra wọn àkọ́kọ́ ni pé àwọn ọmọ rẹ ò lè jáde lára wọn ọtọmọdé bá jáde á di ọmọ ogun padà bọ àwọn ìyá wọn máa ń nọra wọn tún nọra wọn lójú wọn àná àwọn òkèlè máa tì wọn so irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ pé àwọn àfẹ́sì kan máa ń dá sí i ìgbọ́ àwọn kíni ẹ̀ ń ṣẹlẹ̀ ọ̀tọ́lápọ̀ kì í ṣe tí mò ń ṣẹlẹ̀ ní o real life story ní o wọ́n máa pa ọ̀pẹ́ wọ́n máa tọ́pa wọ́n padà kó wọn náà arówólò tó gun ọ̀pẹ́ ìpa lónìí nígbà ẹ̀rọ fẹ́ yàwó mi síta fún wọn àwọn bẹ́ẹ̀ yẹn so ká má gbà láyè tó bá ti mọ̀ táwọn tó bá ń bò mọ́ra yẹn ẹ bá wọn gbé síta wọn tó bá ṣẹlẹ̀ wọ́n ní wọ́n mọ̀ òun ẹ̀ sọ jẹ́ káyé mọ̀ ìyàwó mi gbogbo báyìí gbàdá ṣùgbọ́n máa ń gba owó kúrò lẹ́dẹ̀ẹ́dẹ́ parí ẹsáyé sọ wọn bá àwọn ẹgbẹ́ tí ó bá lè ṣe yẹn kó tún ká lọ́dọ̀ pọ́ ni kíyàn ṣe rí o lè ní plan pé ò fẹ́ sí ní ọkọ̀ mi tó o bá ti bí àdánwò yẹn bá ìgbà ká mú o kú òní ẹ̀ ó lóore fún ẹ ju kó o wà bí aláìsí lọ àdúgbò pa ẹ lọ a ní kéèsì kan lọ́wọ́ báyìí ìyàwó yẹn ti lóyún ó wá gbé tún kọ lẹ ìdí nígbà tuntun rẹ ó ti wà nínú ìbọn tó ń ti bẹ ṣẹlí àgbàlá ó ti kú òní ọkùnrin ọ̀dọ̀ yẹn lọ ẹgbẹ́ ó lè mú ká sí so ó wà lọ́dọ̀ yẹ kó máa fi bímọ kó bá bímọ tọ̀ láti àwáyé sọ́tí yé ohun tí mo fẹ́ kó tí tóṣù yẹn fa ọ̀kan fẹ́ àwọn àtọ́wò ni ọmọ ìmọ̀ wọn pín tiẹ̀ bí wọn kò máa sì gbà ó gbà pé wọn bá ti ṣe ọlọ́lẹ́ ọlọ́run ti ló ń tọ́ ọlọ́run ti ánú wa ṣùgbọ́n òun ni ó jí ẹ̀ lọ́rọ̀ọ̀rọ̀ ẹ̀ àti kò ní iṣẹ́ ọmọ ìyá náà
problem wa ni pe awon na amu awon yan ma la mo won chali time na nsi any body to ba ni o gbara kan be pesa kan ibi ori ba won dasi ti ba le ba dasi to ba ti ni fact ba won da yan ma wo yi ro ni ma to be awon agbara ni se je bi ma run lo ni che yan re ni ko ni se ko pa ko ni se ma run lo ni no no be se mo so fun yen I don't know if you can get on the one day when I can have a man for 3 months. I can have a little woman. They made any country for promoting you. No, what I see, you know what I see. No, but I got my gross money. I might be lucky to go. A good TV and gas machine. So I got the money to come up with love. Lọ ma je wa han kiro ise lo ba ran oluju lo ba fun ni oko ti won iyan ni oro masina ti o ba fe dun tele a dun le tin ni we ni ese ti o ba masina le ni para so to ta be jesu ki to mo my brothers assalamu alaikum a ni mo ya inshallah o ma kan na si do ani ma ma ro ba ma wo ti ta ti lo ma ro yen negative lo mo bo de bre mu e o ye bere aye ti e ni and inshallah o sale mi na o bi sese so iru en ko ati fe iyawo na do le fe to le ma to do so reality aye ni mo so ba won bi ni ko ba dey boss go ko ri en to ma fe egbe abi to egbe ni wo ko pa de ni ma ya o tele na ti ku o ya o je na o na ba o poja lo ko lo o ni iwo na oko e na bi aje lo ko lo le iru en ma ni ko ma ni o ma wa le kan o ri ya ti e ba wa ba very easy so o di ọlọrun ko jọ o ṣanu lẹyin yen sẹyin diet so iyen sẹri ifẹgba ni o ma n so oúnjẹ tó mọ jẹ bi nkan tó ma mọ jẹ wọn diet obi bi ọpọ ẹni o le jẹ o le koba o tún ma sí ìṣòwò ẹni for example tẹlẹtẹlẹ mo máa ń jẹ àbọ it's not my favorite but ìyàwó mi ẹwà àti gbogbo best food there. So ma ti ma mo me wa je bi bi nisin ti ba je wa lo se kan ara mi o ni ba le because after all we ma se ni lo fun ti a ba gidi je na ni ba lo e wa ma ma fi do an e ma o lo ma mo ni lara ma ba nda pa si ma bi do si ma ba nti mo ma ti no be do do na no problem sa ndi a manage ni se wa ko ni ko ma la so out of flow pe ki fe ele go because to daju na ni pe ka je oninu abo kan na emi ni code ko ti ma lo ti ba lo se bi kan o ma ni ma be ni step 2 step 3 ni pe eat together ni ala ko ko wa ni o ma be no so iyan o je la se an ba agree na ko to wa ni pe o le adjust no problem ani yan lo na be judge so na wa le wọ́n mọ̀ ń sọ wọ́n á tún mẹ́díkàlì sí wọ́n á máa jẹ́ ọkọ ẹ̀ ní abẹ́ ẹ̀ tẹ́sí mẹ́díkàlì kí ló wà ń bẹ̀ má fi ọ̀sọ́ ń jẹ mọ́ ọyọ tí kò ní para tó bá fi sẹ́nu náà ṣé ìbò ń jẹ yọ ni mẹ́lò ní oúnjẹ wọn tó ní yọ ọ á gbà mọ́ra bẹ́ẹ̀ náà ni àwọn tó ń ṣàánú wa ọbẹ̀ wa tẹ́lẹ̀ bíi aláàárẹ̀ ọmọ ẹ̀ ọbẹ̀ ọ̀tọ̀tọ̀lẹ̀ máa ń ẹjọ́ ń jẹun náà irú ẹni sì ni màmá làdúrú jẹ láti kékeré rẹ ọmọ ṣáké ní ń jẹ ìyàwó mi lè máa ń jẹ àwọn ọmọ ń jẹ tí wọ́n bẹ jẹun á tẹ̀bà tèmi wọ́n máa jà mọ́lẹ̀ lọ á máa wọn ọbẹ̀ kan náà ẹjọ́ jẹun náà ni sọ̀rọ̀ sẹ́yìn tí ó bọ̀ lẹ́yìn yẹn ò ní pé dialogue inú family kò sí ìkọ́lẹ́jì ọ̀pọ̀ kò ti dá tó ọ̀pọ̀ wá ṣe ẹ̀ṣọ́pọ̀ àwọn tó sún mọ́ ọba sọ̀rọ̀ wọ́n lè ṣe ní dialogue ilé òní tó náà bébí ìwé mọ̀ fẹ́ gbọ́ mọ̀ fẹ́ gbọ́ ọ̀pọ̀ yìí ọ̀pọ̀ ẹ̀ ní òṣèlú ẹ̀dá so ká bá àwọn tó lè sún mọ́ sọ̀rọ̀ ká sún mọ́ ọba sọ̀rọ̀ finally ní torí àsìkò òun náà ni pé ká máa kíkó obìnrin ká mọ́ ká àbẹ́ṣe àwa aláǹtọ̀ wò ikọ̀ burúkú ni o ẹ̀ṣẹ̀ ládẹ̀ zínà ni tó dẹ̀ ń ba yé jẹ́ so ká advice ẹni pé lọ ṣe ọ̀rọ̀ ní ìṣẹ̀lẹ̀ ṣe bẹ́ẹ̀ bá kúkú ẹ̀ ọlọ́wà bí o lórí àgbókò ẹ̀yọ̀ kan ìyẹn ni pretending love tí wọ́n sọ̀rọ̀ ààrẹ ó jẹ́ ọ̀rọ̀ tó pààlẹ́ fún ọkùnrin òṣè dáadáa tó ìwà burúkú sí lóhùn ó sì bù sí obìnrin yẹn bóyá owó kan wà lóhùn obìnrin yẹn tó fi fẹ́ nígbà yẹn kò sí fẹ́ ọlọ́wọ́ lọ́wọ́
wa gbe ko loyo oro e oro buku je ko ma ko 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 be nkan ti ba le da yen je o si pretend love real love la ni nu islam pretend love de ko laye a kiss o pe la o do ja ni a o die o de la le nta oko na ni ti nta ni o si nu islam true love a ma fe de do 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 a ma fe de mi de nu ta ba de te fe si fe si fe legally ma fe si ta ti ya o ni mo to yen nkan ti o da ni olorun fori de ko se ru e ìwọ̀nba tí wọ́n ráyè bá wa sọ ìṣáàlá kọ́lọ́ba jẹ́ kí